àwọn ẹranko ni èèyàn mú ní ilẹ̀ náà. Ìjàpá, ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, òkú ọ̀lẹ, àríṣẹ́máṣe. Ebide, alákọ̀rí lọ wo ilé ìfowópamọ́sí rẹ̀, ṣùgbọ́n kò sí ohunkóhun níbẹ̀. Owó aláǹtakùn ni ó gba ibẹ̀ kan. Ó jáde, ó sì bẹ̀rẹ̀ sí ń ronú ohun tí ó lè ṣe. Ó rántí bí ọ̀rẹ́ rẹ̀ àti òru ṣe ń rí oúnjẹ jẹ, tí ojú rẹ̀ sì ń dán gbẹ̀rín. Ó pinnu láti lọ sí ilé àti òru. Ní ilé àti òru, ó gun àtẹ̀gùn, ó sì kanlẹ̀kùn. Tánu, ìrìn ìjàpá ọ̀rẹ́ rẹ ni. Ìjàpá tí ìrókò ọkàn yán níbo, fìrìn bí ọ̀kẹ́, àjèjò ló ń lọ. Àkókò tí à ń kíni kọ́ ni rárá, ebi kì í wọnú kí ọ̀rọ̀ mìíràn wọ̀n. Jọ̀wọ́, àròyé kọ́ ni mo wá ṣe nílẹ̀ rẹ̀, ọ̀rọ̀ pàtàkì kọ́ ni mo bá wá. Kà á sí nǹkan o. Nígbà tí gbogbo ìlú ń kú tán lọ, nítorí èèyàn tí ìwọ àti mọ̀lẹ́bí rẹ sì ń rí oúnjẹ jẹ tí ò jí ń dán báyìí, sọ fún mi, níbo ni o ti rí oúnjẹ náà? Ìwọ ìjàpá, ènìyàn kò gbọ́dọ̀ fi àṣírí hàn, nítorí ẹnu rẹ kì í mú ẹnu. Òpòrọ ni ọ́, lọ́fọ̀ sì ni ọ́ pẹ̀lú. Lóòótọ́ ni, ṣùgbọ́n mo sì rí fún ọ wípé bí o bá fi àṣírí náà hàn mí, kò séwu. Rárá. Ò dára, bí o bá fi àṣírí náà hàn mí. Ṣùgbọ́n má ṣe sọ fún ẹnikẹ́ni o. How? Kò sí ẹnikẹ́ni tí ó gbọ́ lẹ́nu mi. Ó dá, bí bá di kùtùkùtù ọ̀la, kí o wà. Ní kùtùkùtù òwúrọ̀, ní ilé àti òrò. Tánu, èmi ni o. Ilẹ̀ kò tí mọ́. Bí àwọn olóko bá ti lọ sí oko ẹ mú, kí o padà wá. Háwù, ìjàpá, ilẹ̀ kò tí mọ́. Jẹ́ kí àwọn ẹlẹ́kọ máa polúwẹ̀ kọ. Nígbà náà ilẹ̀ yóò mọ́ tó láti mọ́ lọ. Lọ́sì dùn ní ọ́. Bí ẹ bá ṣe ní lóore,